ẹ jẹ́ ká stop láti. Ṣáájà Ogun State, Yorùbá Nation. Ní June 12, Yorùbá Nation. Lógo Ìbà. Shut down Ogun State. Yorùbá Nation now. Lógo Ìbà. Gbowó ọ̀ṣà. Ó bàbá Dámì. Pátákó ìbọn. Àgbẹ̀gẹ̀ kú. Àgbọ̀gọ̀ Fúlàní. Yorùbá Nation. Shut down Ogun State. Shut down Ogun State. Yorùbá Nation. Omeya isi ẹ. Èyí adijẹ jáde náà ni. Yorùbá Nation. Shut down Ogun State. Shut down Ogun State. Yorùbá Nation. Fúlàní tó bá bẹ́ẹ̀ ọmọ kọ̀ọ̀láì. Fúlàní tó bá bẹ́ẹ̀ ọmọ ajá tó ń mọ̀. Mẹ́ẹ̀ẹ́dẹ́gbà ni o. Yorùbá Nation. Shut down Ogun State. Everywhere. Ẹ jẹ́ ká stop láti. Shut down Ogun State. Yorùbá Nation. Ní June 12, Yorùbá Nation. Lógo Ìbà. Shut down Ogun State. Yorùbá Nation now. Lógo Ìbà. Gbowó ọ̀ṣà. Ó bàbá Dámì. Pátákó ìbọn. Àgbẹ̀gẹ̀ kú. Àgbọ̀gọ̀ Fúlàní. Yorùbá Nation. Shut down Ogun State. Shut down Ogun State. Yorùbá Nation. Omeya isi ẹ. Èyí adijẹ jáde náà ni. Yorùbá Nation. Shut down Ogun State. Shut down Ogun State. Yorùbá Nation. Fúlàní tó bá bẹ́ẹ̀ ọmọ kọ̀ọ̀láì. Fúlàní tó bá bẹ́ẹ̀ ọmọ ajá tó ń mọ̀. Mẹ́ẹ̀ẹ́dẹ́gbà ni o. Yorùbá Nation. Shut down Ogun State. A ní pé a lè dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè, wọ́n jẹ́ lídà wa. Pàápàá jùlọ gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri ayé. Ẹ rí i pé ní ìlú Nàìjíríà Yorùbá ti ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nìkan over 80 million ni wa. Oh yes, more than. Ó dojú kọ́ńtì tó tó 80 million, tó tó 40, tó tó 2 million gan. Because tẹ́ bá rí i pé ní Áfíríkà gan, àwọn kọ́ńtì mi ń bẹ. For example, ìlú Togo, wọ́n dà pé 6 million àbí nǹkan ni wọ́n. So mo wá rí i pé àwa Yorùbá gan àkóńtà dúró. Oh yes. So fún di èyí mo fẹ́ kí gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé ẹ jẹ́ ká fi ọ̀tẹ̀ lẹ̀, ká fi ìyálẹ̀, ká fọwọ́sowọ́pọ̀, ká kúrò lóko ẹrú. Kí àwọn British kan tó so wá papọ̀ làwa ti ń jẹ́ Yorùbá. Àdẹ papọ̀ àjọra wa. Àwa Yorùbá àmọ́ bá ṣe ń ṣe àṣà àti ìṣe tiwa tí ò papọ̀, èdè wa ò papọ̀. Àní nǹkan kan tó papọ̀ pẹ̀lú àwọn Fúlàní wọ̀nyí yìí. So Ọlọ́run bá tó ní wá ó ti pín wa látòde ọ̀run wá. So mo wá ń fi àsìkò yìí rọ ìjọba Britain, ẹ jọ̀ọ́ mo dẹ̀ ń rọ gbogbo àgbáyé, ẹ jọ̀ọ́ ẹ yọ wá kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ẹ mú wa kúrò lórúkọ ẹrú ìjọba Nàìjíríà. Enough is enough. Ó tó gẹ́. Ẹ jọ̀ọ́ arọ gbogbo àgbáyé lọ́kùnrin lóbìnrin, ẹ mú wa kúrò lábẹ́ ìjọba Nàìjíríà. Ìyà tí Nàìjíríà fi ń jẹ Yorùbá ó ti tó gẹ́. Ó ti tó gẹ́. Ẹ wo ọdún tí wọ́n ti so wá pọ̀. Kò sí ìtẹ́lọ́rùn, kò sí ìgbádùn kankan fún Yorùbá. Gbogbo nǹkan tí a lè fi ṣe kọ́ńtì wa ló ń bẹ lórílẹ̀‐èdè wa. A ní oil, a ní gold, many things. Tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ kọ́ńtì gan wọn ò ní tó wa. Kí ló wá tó jẹ́ pé ọmọ ẹlẹ́rìn wa ń jẹ egun? Mi ò dẹ̀ wá kú kó lè jó ilé bàbá ẹ̀. Ẹ lè pa gbogbo wa tán. Ó ṣe wọ̀. So mo wá rọ gbogbo ìjọba àgbáyé, ẹ jọ̀ọ́ ẹ bá wa dá sí ọ̀rọ̀ ìjọba Nàìjíríà. Yorùbá fẹ́ kó lábẹ́ Nàìjíríà. Enough is enough. Thank you so much.